ó wà ní. You are here. Bàbá rẹ̀ ti kú ni ó wà láyé. Your father is dead, you are alive. Àwọn ọmọ ìpè. No. Tàbá ní ká wò ó ká gbé sí kó tá a máa gbé sí. If you have to look at it and place it in the right position. Àtàkàtà dìde. Lóyún o ti kú àbúrò àláyé. Maybe he's dead or he's alive. O mọ̀ bẹ́ẹ̀. You know that. Yọ gbọ́wọ́ tó ẹ̀ lórí ẹ̀. Place your right hand on your head. Wàá gba àdúrà ẹ̀. You pray this prayer. Wàá kígbe lóra. You shout that and prayer. Ìlà búburú ilé bàbá mi. Evil pattern of my father's house. Kígbe lóra la. Shout it loud. Ọ̀run fàmí yá lónìí. Heaven put me as of today. Orúkọ jẹ́. In the name of Jesus. Ìgbà kásí dára. Ìgbébó sùpúrà bàbísà. Ìgbébó sèpèrèlò. Ìgbà gàdàbà. Aha. Oh yes. Bẹ́ẹ̀ni. Oh yes. Sọ̀kọ́ òṣèlú. Pray very well. Jésù. Olúwa. Jesus Christ our Lord. Mo rí àwọn èèyàn méjìlélógójì. I see 42 people here. Àwọn ẹ̀mí búburú kàṣọ ó kò ṣe sí wọn. These evil people are talking about each and them. Wọ́n lè fi ayé wọn sí. And the people of their life. Wà á kí ìgbéra ẹ̀. You will shout this again. Tó bá wà ní. If you are here Tó mọ̀ ní pé and you know láì sí pé wọ́n wo iṣẹ́ láì sí pé wò ní bẹ́ẹ̀ sọ kankan. that not that the prophet see a vision of you or tell you anything. Ìlà tó ń rí nínú ilé ẹ̀ wò láìpẹ́. The pattern you are seeing in your house, you don't like it. Ilé bàbá ẹ̀ In ilé your ìyá father's ẹ̀. house or mother's house. Òun tó tó iṣẹ́ nǹkan tó lè lọ́gbọ̀n lé lórí. That pattern is not what you can boast of. Bí ọba tiẹ̀ ti fò dá If you have crossed over, ọmọ tó bí lọ. what of your children? Ìwé kò gbàdúrà. I want you to pray like this. Yọ ló bẹ̀rẹ̀. Please, I beg you. Tó o bá tiẹ̀ nígbà tó o tiẹ̀ gbà tó yà wọ́n. If you don't pray because for your sake, pray for the sake of your children. Wàá pè orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Shout God Jesus once. Èrè tó búburú lé bàbá àti ìyá rẹ̀. Evil cause of my father and mother's house. Ó wá bẹ̀rẹ̀ sí dídé. You now begin to shout. Fọ́ lórí ìlú. Pray over my life. Fọ́ lórí àwọn ọmọ. Pray over my life and my Ó children. yẹ kí ní àdúrà náà. Oh, God, shout it out. In the name of Jesus. Èrè tó búburú lé ìlú àti Evil bàbá cause of my father and mother's house. ìfọwọ́. Pray. Ọkùnrin tó ti bẹ́ẹ̀ tó Oh, ti bẹ́ẹ̀. God, say it out. Say it out. Shout it out. Òtún búburú lé ìlú. Evil cause of my mother's and father's house. Pray for your people. Pray for my life. Pray for my children. Pray for my life. Pray for my life. Jesus. Jésù Olúwa. In Jesus' name we pray. Ẹ má bínú Olúwa lọ́wọ́ fẹ́lẹ́ yìí. The Anglican should have this. Kí ni ibi tó wà sí ṣùgbọ́n tó fẹ́? Where is it that you are now that you don't want? Mo lo ti rí ẹ̀ sí torí pé àá nínú òfẹ́ bíi. Which situation do you find yourself that you know that you don't want it, you don't like it? Náwó rẹ̀ síwájú. Stretch out your hand. Àwọn akóso ti bá. You now pray like this. Ṣé Olúwa? Lord, Ní ọba àwọn ọmọ àgbà fúnra rẹ̀. you are going to pray for yourself. Olúwa. Lord, Ibi tí mo wà yóò tẹ̀lé lọ́rùn. this position I am, I don't like it. Ọba tó yí ìpín padà. The Lord that changed story. Ó yá bá mi fi òní bẹ̀rẹ̀ sí yí padà. Everything you need to use today to take the story of my life. Don't let that go out of me. Take that out of me.
àpapọ̀ ojú ìjọba náà. ìwọ́n àti ìgbésẹ̀ rẹ̀ yóò gbà. Bí ìṣòro ẹgbẹ́ rẹ̀ kù. Olúwa mo fẹ́ kúkú ìmọ̀. Ẹ̀rọ mi gbé náà ní sílẹ̀. Olúwa bá mi yí ìpadà. Láàrín ìṣẹ́kù. Bá mi yí ìpadà. Láàrín ìṣẹ́kù. Bá mi yí ìpadà. Bá mi yí ìpadà. Bá mi yí ìpadà. Rántí ọmọ rẹ̀, rántí ọmọ rẹ̀. Rántí ọmọ rẹ̀, rántí ọmọ rẹ̀. Ebi tí mo wà yóò ta. Bí ayé náà ló láti lọ. Olúwa náà. Yóò mi ka bí àgbẹ̀ ńlá. Place me in a right and great place. Wọ́n lò ní ìpadà. Olúwa yóò wọ̀ ní take story not take my story. Nígbà tí wọ́n àtàwọn ìgbà padà sáyà. Jésù. Olúwa wa. Jesus Christ our Lord. Ẹ má bínú pé láti gba àkókò díẹ̀ ní Please don't be angry that we take a little of your time today. bí ọ̀rọ̀ yìí ti gbà. It is what this matter Àti takes. ọ̀rọ̀ àwọn ṣe gbọ́. We only speak by 10 Àwọn o'clock. kọrin lẹ́ẹ̀mẹ́ta. But we are going to sing this song 3 times Àtúgbà rẹ̀. before we take our offering. Ọba tó gbé Jésù dìde, ó lágbára lè dìde. Ọba